pọ̀ nínú ẹnu mi. Olówó orí ọmọ yẹn ni o. Olówó orí ọláyé mi o. Ṣé bó rí pé mo wà dọ́dọ̀ rẹ̀ wo mọ̀ dédé wá? Aya rẹ̀, aya olóríire tó fẹ́, lọ́mọ rírì ọmọ rírì. Ọmọ rírì ọmọ àtàlùpàríkà. Ọmọ rírì ọmọ ìdùnnú. Ó ní wọ́n bá mi kì í dáadáa. Ó ní ìfẹ́ ayé èmi ni. Ó ní ìdùnnú mi ni. Ó ní ìdílé ìyọ̀gbà mi ni. Ó ní aládùn mi ni. Ó ní ìfẹ́ ayé mi ni. Ó ní ṣé orí ọkọ mi tó rí yẹn. Ìdùnnú mi ni. Onínúure ni. Aláyére. Adùnmúbárì. Adùnmúbátọ̀. Adùnmúbárì mátòṣì. Ọjọ́ bàbá dẹ́kọ̀ bàbá dèjì bàbá kọ́lá bàbá ọba àwọn ọmọ rẹ̀ onídọ́mọ lọ́mọ àwọn ọmọ rẹ̀ oníkúmọ́ lójú lápá ọlọ́run ọba ẹ̀rù tàbí àwọn kí ìtú òdìgbé ká ọmọdé láṣẹ ìgbìmọ̀ rẹ̀ lókè ikú tó lọ́yẹ̀wò nípa ọ́ àwọn onígbé ọ̀dì láṣẹ ìgbìmọ̀ rẹ̀ lókè bàá sọ ọjọ́ Wà ní ogún jẹ, nínú ilé bàbá rẹ̀ ni, ọ̀pọ̀